bá mọ Oòduà o. Ǹjẹ́ ìwọ mọ̀ wípé nígbà ìwáṣẹ̀ inú igbó ni ẹyẹlé ń gbé? Ǹjẹ́ ìwọ tún mọ̀ wípé méjì méjì ni àṣẹ ẹ̀dá ẹyẹ tí a mọ̀ sí ẹyẹlé lóde òní? Ó dáa, ṣebí Yorùbá náà ló ní làáhàn mí ni bàtà ń ké lótù Ifẹ̀. Ó yá, súnmọ́ bí kí o wá gbọ́ làbárí ọ̀rọ̀. Nínú Ifá ẹlẹ́rìí ìpín ni a ti bá ìtàn ohun tó fa sábàbí tí ẹyẹ oko fi di ẹyẹ ilé. Ifá ní èjìgbèdè gbígbè ni ó gbè mí, ajá fún ojú oró tí ń lọ sísàlẹ̀ àbàtà, tí ń lọ rèé kan nílé ọmọ ní bíbí. Èjìgbèdè, ẹyẹlé ò ṣakọ, ò ṣabo, wọn ò jùmọ̀ jọra wọn láì jùmọ̀ yàtọ̀. Ajá fún èjìgbèmí tí í ṣọmọ ìyá mọ́yàmọ́yà. Èjèèjì ni mo gbè, wọn ò gbẹ́nìkan ṣoṣo mọ́. Ajá fún ẹyẹ ko níjọ́ tí ń bẹ láàrin ìgbẹ́. Ìgbà tí ẹyẹlé ń sunkún òun ò rọ́mọ bí, wọ́n ní kí ó wá rú, ó sì rú u. Nígbà láéláé rí, wọn kì í pẹyẹlé ní ẹyẹlé, ẹyẹko ni wọ́n ń pè é, nítorí pé oko ní í gbé. Ọmọ ìyá ni òun àti àdàbà. Orí, ọmọ ìyá ẹyẹlé ni òun náà pẹ̀lú. Gbogbo wọn ló bímọ, ẹyẹlé nìkan ni ò bí. Ó wá tọ Èjìogbè lọ. Èjìogbè ní kó tọ́jú àgbààgbà aládìpọ̀ méjì, eku méjì, ẹja méjì, ẹyin díẹ̀ méjì kí ó fi rúbọ. Ẹyẹlé sì ṣe bẹ́ẹ̀. Nígbà tí ẹyẹlé yóò pamọ́, méjì ló pa. Ó wá kó àwọn ọmọ náà hàn Èjìogbè. Ó dúpẹ́, ó sì tún san ẹ̀jẹ́ ẹ̀gùn. Ó ní láti fi ìmoore hàn. Ó ní kí Èjìogbè ó kọ́lé fóun níta rẹ̀, kí òun ó máa gbé. Ó ní mo bímọ méjì, mo dẹyẹ ẹlé. Èjìogbè ní ẹyẹ yìí yẹlé lóòótọ́, ni wọ́n máa fi ń pè é ní ẹyẹ ẹlé. Ó ní kí ẹyẹlé ó fi ọ̀kan tí kò bá fẹ́ nínú àwọn ọmọ náà rúbọ. Ẹyẹlé ní n ò lè fìkan rúbọ o, èjèèjì ni mo gbè. N ò lè pàkan, èjèèjì ni mo fẹ́ràn. Ni Èjìogbè bá fi àṣẹ sí i pé méjì méjì lẹyẹlé ó máa bí nígbàkúùgbà tí ẹyẹlé ò bá bímọ. Ìtàn náà ò jù báyìí lọ. Àmọ́ ṣá, kí ni ẹsẹ̀ Ifá yìí ń sọ fún wa ní pàtó? Ẹsẹ̀ Ifá yìí ń ṣàlàyé ìrísí ẹyẹlé àti àwọn ọmọ ìyá rẹ̀ bíi àdàbà àti orí, bí wọ́n ṣe jọ ara, àti pé ẹyẹlé kì í tóbi jura wọn lọ. Láfikún, oore ìbejì ọmọ ní odù Èjìogbè yìí fún àgàn láti má ronú mọ́. Ọmọ ń bọ̀. Yàtọ̀ sí ìwọ̀nyí, ẹyẹlé ń bẹ nínú òògùn àwúre nínú Ifá. Bí ẹ bá rí i, kí babaláwo ó máa sin ẹyẹlé, ó ní ìwúlò tó pọ̀ ni a fi ní tọ̀túntòsì lẹyẹlé fi ń kóre wọ̀lú. Ẹ̀wẹ̀, ẹyẹlé máa ń fẹ́ràn olówó rẹ̀ tí ó gbà á sílé. Bíná bá ń jó ilé olówó rẹ̀, jíjóná mọ́lé ni ti ẹyẹlé. Ẹyẹlé kì í sá. Èyí làwọn àgbà fi ní ẹyẹlé kì í bónílé jẹ bónílé mu, kí ó dọjọ́ ikú rẹ̀ kó yẹrí. Ó ṣèèwọ̀. Bẹ́ẹ̀ ń tẹyẹlé. Ẹyẹ ire. Nínú odù Ọ̀wọ́nríṣogbè, a bá àkọsílẹ̀ tí ó fi hàn wípé Ọ̀rúnmìlà ló ṣe Ifá fún àwọn òyìnbó. Ẹ gbọ́ mi dáadáa. Àwọn òyìnbó tí ẹ mọ̀ sí èbó lọ́nà míì, Ọ̀rúnmìlà ló ṣe Ifá fún wọn nítorí a bá a nínú Ifá. Ẹyẹlé sì ni bàrà àgbọnnìrègún fi ṣe ẹbọ náà fún wọn. Ifá ní kéṣù gbà kẹbọ ó dà fẹ́lẹ́bọ. Adé á fún òyìnbó, ọmọ atukọ̀ lọ́kọ̀,
ọmọ agbẹ́ rebete lérí rebete ìgbà Ọ̀rúnmìlà fi Ọ̀rúnlá jẹ kà kéṣù gbà kẹbọ ó dà fẹ́lẹ́bọ. àwọn òyìnbó ló tọ̀ Ọ̀rúnmìlà wá. wọ́n ní nǹkan àrà ni àwọn fẹ́ máa ṣe tí yóò jọ ọmọ aráyé lójú. ni Ọ̀rúnmìlà bá wí fún wọn wípé kí wọ́n lọ wá ọ̀pọ̀lọpọ̀ ẹyẹlé, ògbúdù aṣọ funfun àti ọ̀pọ̀lọpọ̀ ọ̀rúnlá kí wọ́n fi bọ ike. Ọ̀rúnmìlà ní bí wọ́n bá ṣe bẹ́ẹ̀, àràǹbarà ní tiwọn yóò máa jẹ́ lójú ọmọ aráyé, kò dẹ̀ ní sí ẹnìkan tó lè rídìí wọn. òyìnbó gbọ́ rúrú ẹbọ àtàtùkẹ̀ṣù, ẹbọ dà, ẹbọ fín, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa dá àrà tó wù wọ́n. àrà kéńgé lọ́tùn lọ́tùn ni wọ́n ń ṣe. ni àwọn òyìnbó bá padà wá, wọ́n yin àwọn awo wọn náà yin Ifá. kéṣù gbà kẹbọ ó dà fẹ́lẹ́bọ, adíá fún òyìnbó ọmọ atukọ̀ lọ́kọ̀, ọmọ agbẹ́ rebete lérí rebete ìgbà Ọ̀rúnmìlà fi Ọ̀rúnlá. Yorùbá mọ̀ Oòduà o.